Ẹ̀kọ́ bíbélì ìṣẹ́jú kan pẹ̀lú Joseph Okunola. Gbogbo wa a fẹ́ akọ̀ inú ogun ni wọ́n bí wa sí, ogun láyé sì bẹ́ẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Gbogbo èèyàn ló fẹ́ lálùyọ, ṣùgbọ́n àlùyọ kì í ṣe ọ̀pọ̀kú ọ̀rọ̀kù. Àlùyọ àṣeyọrí kì í ṣe mọ̀nìmọ̀ní táǹtà lóje. Ọ̀sẹ́ni tí parí ọ̀ká àti ra mọ̀nìmọ̀ní. Oúnjẹ àwọn tálákà ni. Wọ́n ló bá jẹ àṣeyọrí àlùyọ kéèyàn ó fakọyọ ní gbòòrò ayé. Olúwa rẹ̀ yóò ga, yóò lóòrìn, yóò lẹ́nu bẹ̀, yóò lẹ́sẹ̀ tó fi dúró, yóò sì ní alátìlẹyìn. Àwọn oore tí a ti fàdúrà gbà tọwọ́ wa ò tó nítorí pé a dàgbà. A lè rí i wípé ọ̀ràn àyànmọ́ ní ìdàgbàsókè.